ìrònú pìwàdà ìrere lúkùú orí ìkẹtàlá ẹsẹ ìkíní sí ẹsẹ ìkarùn àwọn kan sì wà lé àkókò náà tí ó sọ ti àwọn ará galilee fún ẹjẹ ẹni tí pilato dàpọ̀ mọ́ ẹbọ wọn jésù sì dáhùn ó wí fún wọn pé ẹ̀yin ṣe bí àwọn ará galilee wọ̀nyí sí ẹlẹ́sẹ̀ ju gbogbo àwọn ará galilee lọ nítorí tí wọ́n jẹ irú ìyà bá wọn ni mo wí fún yín bẹ́ẹ̀ kọ́ bí kò sí pé ẹ̀yin ronúpìwàdà gbogbo yín ni yóò sì gbé bẹ́ẹ̀ gẹ́gẹ́ tàbí àwọn méjìdínlógún tí ilé ìsọ ní sílúàmù wólù tí ó sì pa wọ́n ẹ̀yin ṣe bí wọ́n ṣe ẹlẹ́sẹ̀ ju gbogbo àwọn èèyàn tí ń bẹ ní jerusalemu lọ mo wí fún yín bẹ́ẹ̀ kọ́ bí kò sí pé ẹ̀yin ronúpìwàdà gbogbo yín ni yóò sì gbé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó máa ṣeéṣe kéèyàn ó máa ṣiṣẹ́ olúwa kó sì máa ṣe ọ̀pọ̀ iṣẹ́ láti ẹnu iṣẹ́ ọ̀hún kó sì gbabẹ̀ kó ta tètùú ń pa á wọ́n ní bàbá rilé ilé ni ó lọ tààràrà ṣé bẹ́ẹ̀ náà ló rí sá ṣé gbogbo àwọn tí wọ́n ń kú sínú ṣọ́ọ̀ṣì yìí àwọn tí wọ́n ń kú nígbà tí wọ́n ń jẹ́rìí tí wọ́n ń wàásù ìrere tàbí kí a sọ wípé tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́run tàbí tí wọ́n ṣiṣẹ́ olúwa kan tí àwọn agbésùmọ̀mí sì wá tí wọ́n pa wọ́n tí wọ́n se wọ́n bí ọṣẹ tí ń sojú sélé náà ni wọ́n lọ bí ẹ̀yin àyànfẹ́ jésù nínú ẹsẹ̀ ọ̀rọ̀ ọlọ́run tí a kà yìí ó jẹ́ kó yé wa wípé ìrònú wa yìí le jẹ́ àsìrò kristi kéde rẹ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n pa ní tẹ́ḿpìlì yìí àtàwọn tí lè sọ sílúàmù wólù ni wọ́n jẹ́ ẹlẹ́sẹ̀ kí ni à ń pè ní ikú ikú ni ìyapa ẹ̀mí kúrò nínú ara nípa ṣíṣe bẹ́ẹ̀ ara wa di òkùtù nígbà tí èèyàn bá ṣègbé òun ni pé ọkàn ẹni tí ó kú ó lọ jìyà nínú iná ọ̀run àpáàdì olúwa wa wípé èmi àti rẹ tí a kò bá ronúpìwàdà a ó ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí ni ìtumọ̀ ìrònúpìwàdà ìrònúpìwàdà ni ìyípadà inú ìyípadà ọkàn ìyípadà ìrònú ìyípadà kúrò nínú ìbọ̀rìṣà kúrò nínú ìwà àbàjẹ́ kúrò nínú ìṣekúṣe àti nínú ìwà ọ̀tẹ̀ kí a yí padà sí ọlọ́run alààyè kí a sì máa sin ọlọ́run òtítọ́ ìrònúpìwàdà ni kíkọ ìwà ibi ènìyàn sílẹ̀ kéèyàn ó kọ ẹ̀sẹ̀ sílẹ̀ kí ẹlẹ́sẹ̀ kó kọ ìrònú rẹ̀ sílẹ̀ kó yí padà sí olúwa kí ó sì gba ìdáríjì jésù kì sí wá láti pe ẹlẹ́sẹ̀ sí ìrònúpìwàdà kọ̀ wá nítorí olódodo ọlọ́run ní máa ń fi ìrònúpìwàdà fúnni oore ọlọ́run a sì máa múni wá sí ìrònúpìwàdà ìbáwí ọlọ́run náà a máa bí ìrònúpìwàdà ìbànújẹ́ àwọn ẹni ìwà bí ọlọ́run a sì máa ṣiṣẹ́ ìrònúpìwàdà ìrònúpìwàdà jẹ́ ẹ̀bùn tí ó máa ń mú ìyípadà inú wá nígbà tí agbára ẹ̀mí mímọ́ bá ṣiṣẹ́ ìsíníyè nígbà tí a kéde ọ̀rọ̀ ọlọ́run àbáyọrí òní ìrònúpìwàdà sí ọlọ́run àti ìgbàgbọ́ nínú jésù kristi olúwa wa ìgbàgbọ́ yìí gbọ́dọ̀ jẹ́ nínú ikú kristi ìsìnkú àti àjínde jésù kristi ìrònúpìwàdà ní máa ń fúnni ní àǹfààní láti yẹ láti lè ní ìgbàlà nígbà tí a bá pe jésù kristi sínú ọkàn ẹni lèèyàn máa ní ìgbàlà kò ṣeéṣe láti ní ìgbàgbọ́ tó ń gbanilà láì ronúpìwàdà ìgbàgbọ́ láì sí ìrònúpìwàdà ó jẹ́ ìfarahàn àgàbàǹgebè tí ó ga jù àti pé ìrònúpìwàdà láì sí ìgbàgbọ́ nínú ikú ìsìnkú àti àjínde jésù kristi ìsiwèrè ni kí ni pàtàkì ìrònúpìwàdà ọlọ́run pàṣẹ fún gbogbo ènìyàn ní ibi gbogbo láti ronúpìwàdà ìṣe àwọn àpọ́stólì orí 17:30 ìtumọ̀ ni wípé gbogbo ènìyàn tí wọ́n dàbí ọmọlúàbí tàbí tí wọ́n jẹ́ ọmọlúàbí ni wọ́n gbọ́dọ̀ ronúpìwàdà kí wọ́n bá lè rí ẹ̀bùn ìgbàlà gbà nípa orí ọ̀fẹ́ tó ń bẹ nínú ìgbàgbọ́ nínú kristi jésù bí bẹ́ẹ̀ kọ́ ọmọlúàbí tí ò ronúpìwàdà yóò ṣègbé àwọn tí a gbàlà náà gbọ́dọ̀ máa ronúpìwàdà kí wọ́n bá lè máa ní ìdàpọ̀ tí kò lè bàjẹ́ ìdàpọ̀ tí ó máa gúnmọ́rán ní òrèkóòrè àti ní ìgbà gbogbo pẹ̀lú ọlọ́run bí bẹ́ẹ̀ kọ́
won a dagba lati di kristiani ara awon apeyida pelu bodo ronu piwada ki won le ba ni imupada bo sipo ayo igbala won ti won ti sonu be gege bi be si ko a o ba won wi be gege awon ejo agbegbe bodo ronu piwada bi be ko won so imuna won nu ninu aye ese ironu piwada yi se pataki to be ge ninu okan olorun to fi je wi pe gbogbo awon woli majemu lai lai ti won je olooto ni won waasu re be gege ni joanu onitebomi pelu waasu ironu piwada jesu kristi oluwa na waasu ironu piwada be gege ni awon apostle jesu kristi akoko lati ironu piwada o na lo wa yi ni sisi yi ni olorun pase ironu piwada ijafara lori oro ni ironu piwada o si lewu fifi akoko dola o lewu awon apostle jesu kristi pelu won wa asu ironu piwada akoko ti o si gbodo ironu piwada ohun lo wa yi ni sisi yi ni akoko ironu piwada fifi akoko re dola o lewu bi ironu piwada ti ri ayipada iseda ironu piwada ironu piwada toto ma nfowo kan opolo I ma nfowo kan ironu inu ironu piwada ma nfowo kan ipinu ati bi eniyan ti ri ipa ti ironu piwada ma ni lori ipinu okan eniyan oni ari akoko ninu jije wese fun olorun enikeni ti o ba ronu piwada ni toto yo je wese re fun olorun tori we mi mo pe enikeni to ba bo ese re mole oni serere sugbe to ba jewo re to si kosile yo ri anugba ijewo ese si olorun ati fun awon eyan ti ase tabi ti won fara pa tabi ti won ni jamba nipase ese ti ati da we mi mo na so fun pe ki a ma jewo ese fun ara wa we jacob ori ka re ese ikeredi ni ogun ikeji ninu bi ironu piwada ti ri nigba ti o ba sele ninu aye eni eni to ronu piwada yo je wese ikeji yo ko ese re sile iketa yo yi pada si olorun nigba ti eyi ba sele bi o ti sele si awon eyan memo ninu bibeli papa awon omo israeli job jonah peteru ati awon onigbagbo ojo pentecost saul ara atasu cornelio atawon ara ale re okunrin onitubu ni philippi abayori ti o han gbangba ninu aye awon eniyan ti won ronu piwada ti o si je iriri gbogbo enikeni ti o ba ronu piwada ni ibikibi ni agbaye ohun akoko ti a o ri ninu re ni pe okan re yo ni iriri irobinuje ati irora aya ikeji orun yo si yo lori ifufe okan be ti o ronu piwada iru ani to ronu piwada yo ni idariji gba fun ese re e a o tu emi mimo le lori yo gba ebun emi mimo I to si je pa bambari re ni wipe yo ni igbe aye to yi pada ti ise rere to si ntele lakutan ara ise iyanu ati idajo olorun ko bi ironu piwada ninu enikeni sora fun ironu piwada ike awon kan ronu piwada ninu bibeli to je pe ironu piwada won ironu piwada etan ni Saul oba akoko ni Israeli Ahabu ronu piwada ironu piwada ironu piwada etan re ni Judas Iscariot na ronu piwada sugbon ironu piwada etan ni ye aya re wo ni isin to n pera re ni omo Olorun se ki se ironu piwada etan ni o ni riri re to fi n pere e lomo Olorun to ba ti je pe ironu piwada etan ni ti o fi mo ni pe igbe aye koro re da igbe aye koro re yo ku fun etan ati agabangebe nti o je opin fun gbogbo awon eyan ti ko ronu piwada kuro ninu ese won oni pa awon ayeraye ore mi o ronu piwada nisisiyi abo oni ronu piwada lai lai o wa ba Olorun so Oluwa saanu fun elese ni mi gbogbo bi mo ti n pera mi lomo Olorun lati ojo yi ti mo n pera mi ni ran si Olorun a eko kan ti n ba gboro re ti n ba n sunkun ironu piwada mi ironu piwada bi ironu piwada Ahabu ti won kede iparun le lori ti won an lo je sugbon to je pe ko ye se se bi Oluwa gba mi na elese ni ni onise bi ni mi won mo mi ni waju awon eyan bi onise Olorun won mo mi bi oluko oro Olorun sugbon onise bi ni mi Oluwa dariji mi won pe mi ni baba adura iya adura sugbon won ko nu ese Olorun san fun mi Oluwa dari ese ji mi je ranu gba woronuku ada loni o Jesu Oluwa mu gbagbo ninu iku
ìsìnkú àti àjíǹde rẹ̀. Sàánú fún mi kó o sì pa ẹsẹ̀ mi rẹ̀. Jésù Kristì.